Africa Content TV. Ìyára ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀máṣe ti Nàìjíríà àti bàbá bá dé. Tí ìlú bá lọ́yà lọ́gbọ̀n ọlọ́gbọ́gbọ́rọ́. Lẹ́yìn ìyá tuntun, happy birthday in advance. Ibà sí ọ̀rọ̀ yóò bára dá bá ṣe. Ta ló sọ pé òrùkọ bá ṣe? Ta ló sọ pé òrùkọ rà bí á? Happy birthday in advance. Ibà sọ̀rọ̀ láti òní bá sọ. Kárí ikọ́ bọ́ọ̀sì, ẹgbẹ́ ní bọ́ máa ti kọ́ ẹ̀. Ìbáná sí òyìnbá lágbára lá. Àwọn tí ò máa rí ikọ́ ẹ̀ tí nílẹ̀ àgbẹ̀gbàrà gbogbogbò. Gbogbo olùyọ̀ lé wọn náà kì í ẹ̀. Ònà ó ti 40 years of stay ní Manchester ẹ̀ wọ́n. Alamọ̀ tí Nàìjíríà máa láàrin orin ẹ̀. Ẹ̀bùn yẹn ti Nàìjíríà aláàrin orin gbòòrò tí wọ́n mọ̀ ọ́ wọn. Ọ̀rọ̀ pàṣẹ náà ọ̀rọ̀ tí Bọ́lá ni wọ́n sọ. Ti bá sọ́lá sọ́kù. Ọ̀gá, ara rẹ̀ ẹ̀sùn pẹ̀lú èèyàn mi bẹ́ẹ̀ bá ti mọ̀ nǹkan mú ya. Oṣù ìmọ̀kún ló lára mú. Àlàyé bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́ sọ́lá sọ́ọ̀bù. Ìṣàkóso dáadáa sọ. Báwa sọ, báwa sọ yẹn. Bàbá Àbúgà, bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́ sọ́lá sọ́jú, ìṣẹ́gun sọ́lá máa sọ. Bọ́dà, àlàyé bẹ́ẹ̀ bá ti mọ̀ nǹkan, ìmọ̀kún kó lànà mú. Ọ̀rọ̀ lọ́gbọ́n tí mi wọ́n rà fún omi lé. Ọ̀rọ̀dọ̀ náà bẹ́ẹ̀ sí o. Olè alẹ́ ni ọmọ ìjọ ọlọ́mọdé ní ọ̀yọ́. Mẹ̀kọ́ àpòrúgbà ní ṣẹ́kọ̀ o. Gbogbo bíbá ìbáná mi lọ́dọ̀ ìṣẹ́kọ̀ máa bá rẹ̀. Àlàyé ló bẹ níbẹ̀ yàrá fún ogun lóko. Ìrìn àpòrúgbà àti gbogbo.
ọdún yọrọ bí àná o. ọdún yọrọ bí àná o. ọ̀dà sọmọ wọn gbà kí bọ̀ ọtí ni mo lọ ẹ̀ bá dọ́dọ́ rí. ọdún yọrọ bí àná sábà wọn gbà kí bọ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ àtúntí abúlé àdúgbò pẹ̀lú bàbá Amáṣẹ́dọ̀ àwọn ìyàwó ọlọ́pàá. Bàbá Amáṣẹ́dọ̀ àwọn ìyàwó ọlọ́pàá. Bàbá ọlọ́jọ́. Bàbá Amáṣẹ́dọ̀ ọdún ojú náà ọgbẹ́ ìkàrà fún ogúnlé ọjà tuntun àbúrò ọjọ́ tó bá àgbà ẹ̀ kò sí wọn. wọ́n lọ bá àbọ̀ lókè wọn àbọ̀ ògbónégbóné àwọn nílẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀. ní àbúrò àmẹ́jọ ọgbà àmì bẹ́ẹ̀ bá ti bọ̀ ọ́ sọ̀lá sọ ìṣẹ́jú sọ̀lá máa sọ. Ìwọ ló mọ̀ lọ́sọ̀, ìwọ lẹ́nu ẹjọ́ bá a sọ fún ìṣúlẹ̀ ókè. Bóyá bá ti mọ̀ pé mú la mú, ìmọ̀kú mú la máa mú o. Ẹgbẹ́ra àlùjọ ìgbà yá mọ́, ó yà jọ ní òlò. Sí ìbàdà àlàmúwa ló ń gbà, ẹ̀rọ ìfọ̀dọ̀ sí wọn ní àjọ ló ń sọ̀rọ̀. Ó kó àbá àlùjọ ìbọ̀ yá gbọ́dọ̀ ó yà jọ ní òwò sírí lọ́dà ó àlàmúwa ló ń gbà ìfúnná sí wọn ní bàtà ọmọ tó bá. Sírí ìmọ̀lẹ̀ ló bá wù ọmọ dájú bá wọn ní àjọ bá gbogbo. Ìfúnná sí wọn ní bàtà ọmọ tó bá. Wọ́n sọ fún ọ pé ìwà òkùnkà ọmọdé bá lè ṣiṣẹ́, ó ní ní ọkọ̀ ọmọ tó bá jọ. Ọmọ bàbá ẹ̀, ọmọ dájú sí àmàlù, ọ̀rùka ọmọ tó bá lò ṣiṣẹ́ ooo. Owó ọmọ bẹ́ẹ̀ lọ́dún mi, títí ń gbá, ó yà jẹ́ ìdájọ́ òkòló.
táyà tó ìsọ̀lẹ̀ lábọ̀ ẹ̀ka tó. Àwọn tí kò dárú ọ̀rọ̀ tí wá yọ̀sí. Àwọn tí kò dárú ọ̀rọ̀. Aṣọ ọ̀gbọ́n tí rí màá lọ òde kan nì. Bàtà Bọ́lá Báyìí òde kan nì o. Síwájú tó wájú o. Sípá nípa tí mo rẹ̀ lójú hàn. Ó jẹ́ méjì. Ó jẹ́ méjì tí mo rẹ̀ ní kọ́rọ̀ o. Ìsìnkú kò lè ọ̀sán. Wọ́n ní máa kò tí rí bọ́ọ̀lù lálẹ́. Àwọn tí ní wọ́n mọ̀ ọ́. Ṣé wọ́n ní mo bá tí rí bọ́ọ̀lù àlọ́mọ ilá? Ẹ̀rù tí máa kò ní ọ̀sán. Ọ̀sán nípa ló tí wọ́n rẹ̀ tí máa tó.